mo kọjá bó ti ń wò mí àánú Ọlọ́run ni mí ìgbéraga òjò wọ̀nyọ́ gbádùn àánú Ọlọ́run ni mí àánú Ọlọ́run ìgbéraga òjò gbádùn. ìjọ kan tí mo jòkó ń bí tí Jamiu Adégún àwa bẹ̀bẹ̀ ń bí tí ó farabalẹ̀ tí wọ́n sọ pé tí n bá sọ̀rọ̀ nísàlẹ̀ ń bí yọ kàn sánmà wọ́n ní mọ́lánà ti di sufi wọ́n làwọn sufi ni máa sọ̀rọ̀ báwọn ṣé ẹ gbàgbé àdìsí ni tá ànábì ní ẹni wọ́n bá ṣàbòsí fún tó bá ṣàdúà laysa bainahu wa bainaha hijab láàrin rẹ̀ àti sánmà kò sí gàgá kan tí ó wà ṣé tí n bá sọ̀rọ̀ ń jẹ́ tí Jamiu ṣàbòsí fún mi tí mo wọ́n mi ọkàn sánmà mo lẹ́rìí àbí lẹ́rìí ẹ̀ ṣe bá ń wẹ́rìí yẹn tẹ́ pè mí sufi. ìlara ni òjò gbádùn ìlara ni òjò gbádùn Jamiu má tún dáwọ́ sí mi wá sọ́ọ́rí bó ti ń ṣe yìí tí n bá fi wí kíní ka wàláhì tàláhì láti sánmà yọ sẹ́mọ́ la mo kọjá bó ti ń wò mí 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 àánú Ọlọ́run ni mí àánú Ọlọ́run ni mí àánú Ọlọ́run àánú Ọlọ́run ni mí àánú Ọlọ́run àánú Ọlọ́run ni mí àánú Ọlọ́run àánú Ọlọ́run ni mí àánú Ọlọ́run. bí Ọlọ́run bá sẹ́yìn aláfa yìí ṣe tán ni àbí tó lẹ́yìn náà bóyá ti ń wò mí gan sọ̀rọ̀ pé mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ afa ni bàbá mi kẹrin karùn kájọ afa gbogbo wọn adé wọn wọ́n délé mi lérí ìyá mi bàbá tó bí ìyá mi afa ni bàbá ìyá mi afa ni bẹ́ẹ̀ bá tọ̀rọ̀ bàbá mi lọ ẹ̀ ká afa mẹ́rin márùn bó o ti rí mi tí mo kéré mà yìí náà ń bá gómìnà sọ̀rọ̀ kò ní wojú mi ń bá gómìnà sọ̀rọ̀ kò ń bá wọn ẹlẹ́pù sọ̀rọ̀ kò ní wojú mi. ṣé ẹ gbàgbé àdìsí ni tá ànábì ní ẹni wọ́n bá ṣàbòsí fún tó bá ṣàdúà laysa bainahu wa bainaha hijab láàrin rẹ̀ àti sánmà kò sí gàgá kan tí ó wà ṣé tí n bá sọ̀rọ̀ ń jẹ́ tí Jamiu ṣàbòsí fún mi tí mo wọ́n mi ọkàn sánmà mo lẹ́rìí àbí lẹ́rìí. إن هذا العلم دين فانظروا عمن تأخذون دينكم.